àyájú sí mímọ̀. a kì í yájú sí mímọ̀. sọ ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ mímọ̀ ni kì í sọ ọ̀rọ̀ òun ni ọ̀pọ̀lọpọ̀ mọ̀ yàtọ̀ láàrin history àti story. story ọ̀tọ̀ history ọ̀tọ̀. so lọ́dọ̀ lárúbáwá lọ́dọ̀ wa a máa ń pè ìkan tarikh ìkan kísọ̀. so lóòótọ́ alukurani lo kísọ̀ àmọ́ kísọ̀ tí alukurani lo alukurani pé kísọ̀ tiẹ̀ ní ahsanal qasas. Allahu akbar. tó fi hàn wá wípé antanul qasas wà. àwọn ìtàn tó ń rùn story tó ń rùn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. so wal qissa riwayatun tuqammas bi qamisil haqiqa. òun ni qissa máa ń jẹ́ ìtàn kan ní kò ṣe riwaya kankan wá kò wá dá aṣọ òótọ́ bo irọ́ ni bí ẹni kó ṣẹlẹ̀ lóòótọ́ ni. so náà fi ń perú àwọn story bẹ́ẹ̀ ìjàpá àti yẹn níbo story ni. babaláwo mo wá bẹ̀ẹ̀bẹ̀ ó ní mama fọwọ́ bẹnu alùgbẹ̀rẹ̀ ó ní mama fẹsẹ̀ bẹnu alùgbẹ̀rẹ̀ mo fọwọ́ kan lẹ̀ mo rí bẹnu alùgbẹ̀rẹ̀ mo wá fọwọ́ kan kùn lórí gbẹ̀ndu alùgbẹ̀rẹ̀ babaláwo mo wá bẹ̀ẹ̀bẹ̀ alùgbẹ̀rẹ̀. ẹ̀rí pé ìjàpá ń sọ̀rọ̀ ni. ṣé jàpá máa sọ̀rọ̀ ní. àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni. àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni. àbí ìjàpá àtajá tó wá ní ìyá ta kùn wálẹ̀ o àlùjẹ́jẹ́ kíjọ gbogbo ayé ló pa yèyé ẹ̀ jẹ́ àlùjẹ́jẹ́ kíjọ. èyí ò ní. gbogbo èyí ni. story ni. àlọ́ àpagbè ni. àlọ́ àpagbè ni. àwọn àlọ́ àpagbè ni. àwọn àlọ́ àpagbè ni. ẹ̀tọ́ bá ń sọ fún yàn ẹ̀yìn ọ̀rọ̀ pé ìjàpá àti ẹ̀yìn ajá lóòótọ́ wọ́n ajá pa àwọn ìyá gbogbo wọn pa ìyá tí wọ́n jẹ so ìjàpá gbé tiẹ̀ ó gbé lọ sí sánmọ̀ òun máa wá pe ìyá rẹ̀ pé takùn wálẹ̀ kó wá fi gbé yóò lọ jẹun lọ́dọ̀ ìyá tiẹ̀. ẹni tán bá ń sọ fún yóò rò pé òótọ́ ni yóò rò pé lóòótọ́ ó ń ṣẹlẹ̀ ní kẹ́nìkan àmẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ́ fi kọ́ yẹn ń bẹ̀ ó tàn so antanul qasas ni kì í ṣe ahsanul qasas. ọlọ́run wa sọ fún wa wípé nahnu naqussu alayka ahsanal qasasi bima awhayna ilayka hadhal Qur'an wa in kunta min qablihi laminal ghafilin nahnu naqussu alayka ahsanal qasasi bima. ọlọ́run àlàwà ń pa ìtàn yìí tó lóore tó dáa jù nínú ìtàn àwa làwa ń pa á fún wa nẹ́bì. bima awhayna ilayka hadhal Qur'an. pẹ̀lú kẹta fi ránṣẹ́ sẹ́ nínú alukurani yìí. wa in kunta min qablihi laminal ghafilin. kódà ká tó máa pa ìtàn wọ̀nyí o máa ń pa ẹ̀. Allahu akbar. anta minal ghafilin o máa ń pa ẹ̀ a ní sọ yìí pé ó fọ́nú fọ́ra. àìsọ bẹ́ẹ̀ sá nẹ́bì. àmọ́ kò máa ń pa ẹ̀ ni. wa in kunta min qablihi laminal ghafilin. ọlọ́run tún wá sọ yìí pé tilka rusul kullan naqussu alayka min anba'i rusuli ma nuthabbitu bihi fu'adaka
وجاءك في هذه موعظة وذكرى ويثبت به فؤادك وجاءك في هذه الحق وموعظة وذكرى للمؤمنين وكلا نقص عليك من أنباء الرسل كلا نقص عليك من أنباء الرسل ìkọ̀ọ̀kan là ń pa fún ọ nítàn nínú àwọn òjíṣẹ́ tó ti ṣáájú nítàn wọn. mànú fábítù bí ìfò àdáka. tá a fi ń di ọkàn rẹ mọ́lẹ̀ tá a fi ń fọkàn rẹ rinlẹ̀. wọ́n já àkàfí àzì ilẹ̀ àpò. níbi eléyìí tá à ń sọ yìí náà òdodo ti wá dé wá bá ọ. wọ́n mọ ìzọ̀tún. àti wáàsí. wọ́n sì kìrọ̀ ní mùmíní. ọjọ́ wáàsí àti ìrántí fún gbogbo àwọn mùmíní. Al-Qur'an nù. àwọn ọtún wa sọ fún wa pé wọ́n tilkal qura tilkal qura naqussu alayka min anba'iha wa laqad ja'atuhum rusuluhum bil bayyinati فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يتبع الله على قلوب الكافرين وما وجدنا لأكثرهم من أحد وإن وجدنا أكثرهم لفاسقين تلك القرى نقص عليك من أنبائها ولقد جاءتهم رسلهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يتبع الله على قلوب الكافرين وما وجدنا لأكثرهم من أحد وإن وجدنا أكثرهم لفاسقين ثم بعثنا من بعدهم موسى بآياتنا إلى فرعون وملئه فظلموا بها فانظروا كيف كان عاقبة المفسدين. الله بلو قرآن ó pe Al-Qur'ani ní ó pe Makka ní Ummul Qura. àwọn ìlú kọ̀ọ̀kan náà la lè pè ní Qura níjọ́ náà àbí èyí tó bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ látara wípé kọ́ríà ni kọ́ríà ní di ìlú ńlá ìlú kékeré ní di ìlú ńlá ní di àwùjọ ńlá ní di àwùjọ ńlá táwùjọ àwùjọ oríṣiríṣi bá ti péjọ síbẹ̀ àwọn ni wọ́n di ìlú ńlá.